ìyárelé ọmọ ọlọ́jọ́ bí ẹja lọ lé ẹni re èèyàn bí èèyàn. ẹjárelé tọ̀yọ́bọ̀ onífádé ọmọdélé mọ́délé ló ń sọjọ́ bí. mo ṣe ní ẹja kásọ kọrùn káròdé ẹni re. mọ tọ̀yọ́bọ̀ ọmọdélé ẹni re. ó ti sọdún èyí náà kò ṣèyí tó pọ̀ lọ́lá olódùmarè ọba iwájú lójúkún gbé iwájú ló mọ lọ. ọmọbìnrin arẹwà ké pàtàkì rè. ọmọbìnrin tómi alágbá múlára bí á epo. màmá tó mi sí màmá tó fún mi. ọmọdélé dá nílẹ̀ gbá. ẹwọ ẹ̀kẹ́ tó dán tọ́rọ́tọ́rọ́ bí ìkínú ẹyin ẹwojú tó ń ṣe wágbà. ọmọdélé bí mi ò bá kì ọ́ délédélé á jẹ́ pé màá jẹ̀bi onífádé olúṣọlá. ọmọdélé ará ìjẹ̀bú òde. ilé ọmọ ìjẹ̀bú òde. ìjẹ̀bú alárẹ̀ ẹ̀wẹ̀sọ́ ọmọ àwùjalẹ̀. ọmọ arójòjòyè. ọmọ alágẹmọ fún wọ́yọ́wọ́yọ́. ọmọ aládìrẹ́ ògógó mága. ọmọ adìrẹ́ balókun omi líle ara orokun ara ọ̀rádìrẹ́. ọmọ òǹṣe ni òyàn ń yọ òyọ̀mọ́ ń yọ̀mọ́ òǹṣe ni ò lè pani. ọmọ dúdú ilé òmọ bẹ́ẹ̀ sè pátókù mọ bẹ́ẹ̀ sí òkú sílé. ọmọ morẹ́yẹ má mà rókò ọmọ orókò tẹ́ ẹyẹ ti sá lọ. ọmọ mo ní súnlé má mà lọ́bẹ̀ ọbẹ̀ tí bẹ́ẹ̀ lé yóò lè bẹ́ súnlé bàbá tó bí yín lọ́mọ. ọmọdélé ṣe ń bẹ́yìn lọ́mọ onígbò mọ́ndé ọmọ onígbò mọ́wọ̀mọ́wọ̀. àjò tó bá wọ gbòòrò yọ̀ dẹni ẹbọra ńlẹ̀ bàbá tó bí yín lọ́mọ. bàbá wo ní fadé tó gbé mọ́délé níyàwó tó jẹ́ mi pé kò sọ nǹkan ròdòròdò. ẹgbẹ́ ni tó bá gbẹ́rẹ̀ wà lóbìnrin ò jalè èèyàn tó gbé wúrẹ́ mọ́mọ́ tó dì gàrà. ọmọdélé kì í já ọmọdélé kì í bínú. ọmọ tọ̀yọ́bọ̀ òbínú ọmọ ẹnì kọ̀ọ̀kan àyànká sí ẹni okí tí ò dáhùn. kárí afúnni má sì règùn. ó ṣe ń sọmọ aráyé lórí lọ́lá rẹ̀ ń pọ̀ sí i. gíga rẹ̀ ò ní wálẹ̀. ọmọdélé kì í ṣẹni ìyà. aya onífádé kì í ṣẹni àrífín. àtònílé àtàlejò ló mú lẹ́bí. onínúure kì í yànyàn ní pọ̀sí. ọmọ ìjẹ̀bú alárẹ̀ ẹ̀wẹ̀sọ́. ìjẹ̀bú ọmọ ìrẹ́niwà. ọmọdélé ṣe bẹ́yìn lọ́mọ olówó òsùnbáyé kówó túdì ó tó dòde kó tó dowó ẹrú kó tó dowó ọmọ. ọmọ òrìṣà jẹ́ làbí onílé yìí. wọ́n ṣe máa ń kìjẹ̀bú pé kẹlẹ́bẹ̀ ìjẹ̀bú owó ni ìtọ̀ ìjẹ̀bú owó ni ìgbẹ́ ìjẹ̀bú owó ni pupa ìjẹ̀bú owó ni dúdú ìjẹ̀bú owó ni. gbogbo ọmọ ìjẹ̀bú tí mo mọ̀ ló là ló lówó lọ́wọ́. ẹja relé ọmọ ọlọ́jọ́ bí ọmọ arẹwà kan rodorodo rẹ́dẹ́rẹ́dẹ́. ọmọbìnrin tó pọ́n fò bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. ọmọdélé kó ń jẹ fẹ́gbẹ́ ó sì tún gbà wo bò wálé. pupa yẹmí olójú arédè. ẹ wá wo eyín tó funfun bí ike. ẹ̀rín òjò kọ́ọ̀nà ẹ wo bó ṣe rẹ́rìn-ín músẹ́. àgbo fọwọ́ pa ó ní tiẹ̀ àdàgbà ó mu ní tòsè. iwájú lójú mú ń gbé iwájú ló mọ̀ lọ. ó ní rẹ̀yìn láíláí. ẹni ọlọ́run bá ti dáadáa ò lábùkù kan lára kó jẹ́ mọ́ iyọ̀ lókun. àbùdí ń tó lókun àbùdí ń tọ́ lọ́sà òkun yìí gbẹ́. lójoojúmọ́ ayé kó oríta jẹ́ ṣe. àgbẹ̀ ní gbísù tí jọba lébè ọpọlọ rẹ ò ní jọba. ọdọọdún làárọ̀ rókù ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ bì lórí àtẹkọ́dún kó yabo fún ẹni tọkọtọmọ. àbúrò rí ọ̀wọ́n ó ní fádé olúṣọlá lónìí fèyí kì ó délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ó níbejì rè ó ní ayére bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.